You are welcome to Atyho TV. If you are new on this YouTube channel, please kindly subscribe and turn on the notification button so that you can be notified whenever we upload another new video. Ìjèshà ń pẹ̀lẹ́ Ìjèshà o, gbogbo ẹ̀yin ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́. Ń pẹ̀lẹ́ o, gbogbo ẹ̀yin Ìjèshà. Ìjèshà ọmọ wa, ọmọ Òbòkúnrẹ́ mi. Ìjèshà yóò jóbi ojú ló rọ́. Ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́. Ọmọ olóbì kan wọ́wọ́ tiri wọ́. Ọmọ olóbì kan wọ́wọ́ tiri wọ́. Èyí tó fẹ́ tẹni àwọ̀sẹ́wù ẹni. Èyí tí ò fẹ́ tẹni àwọ̀ sínú igbó. Ọmọ ògèdèǹgbè agbógun gbọ́rọ̀ adìpọnpọn lójú ogun. Ìjèshà Ìjèshà Oríkì àná. Ilé lọmọ ẹrú wá tí ń múná roko. Ìjèshà wá ọmọ Òbòkún o. Ọmọ wa ọmọ Òbòkún. Ìjèshà ọmọ Òbòkún. Ọmọ wa ọmọ Òbòkún. Ìjèshà ọmọ Òbòkún. Ọmọ wa ọmọ Òbòkún. Ìjèshà ọmọ Òbòkún. Ìjèshà kan Oríkì àná, ilé ni bàbá wọn tí ń múná roko. Ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́. Ìjèshà ń pẹ̀lẹ́ o, ọmọ wa ọmọ Òbòkún. Ìjèshà ọmọ Òbòkún. Adé Ọ̀ṣun ọmọ Òbòkún. Ìjèshà ọmọ Òbòkún. Ọmọ wa ọmọ Òbòkún. Ìjèshà ọmọ Òbòkún. Yẹ̀rú ọ̀fìn ọmọ Òbòkún. Yẹ̀rú ọmọ Òbòkún. Ọmọ wa ọmọ Òbòkún. Ìjèshà. You are welcome to Atyho TV. If you are new on this YouTube channel, please kindly subscribe and turn on the notification button so that you can be notified whenever we upload another new video.